yẹn ò bá wúlò fẹ́ mọ́ tó jẹ́ pé àgbàná ló fẹ́ yà fún ẹ ó dẹ̀ pa. ẹ wo bàbá ẹ máa change jíà mọ́tò yìí ni. ó lájọ àjẹrà rárá o máa bóyá fọwọ́ gbá kí ni ẹ máa change jíà mọ́tò yìí ni. mo rí sábà ń ta ní sá pé wọ́n wá drivers. àwọn express driving wo lọ ti ní àbí àwọn irú ọkọ̀ wo lọ ti wà rí. mi ò rí lè mọ mọ́tò wa bọ̀ tí n bá rí mọ́tò mo lè sùn sí wa mo lè fi ṣe training gan máa tètè mọ within 1 month àti mo ṣe máa drive wọn dáadáa. ha ìlú ìtiwá káwọn wèrè jọ o. mo ní brain mo ní talent o. talent wèrè wo lọ ní talent kọ́ pààyàn. bá ń gbọ́ aṣọ pọ̀ tó yìí aṣọ ni mo fi bò ìyá ló ń jẹ́ bẹ́ẹ̀ o ó pọ̀ lára. ọ̀rọ̀ yín ò yé mi. ní gbogbo ìgbà tí n bá ti ṣoore fún ẹ báyìí nǹkan tó máa ń ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀gbọ́n láìní òfin láìkẹ́. nígbà tí mo ní ọ̀tá gbọ́ fún mi ní oníkìlọ̀ ta. fẹsẹ̀ ní kí n ta náà mo ṣe tà á. fóònù. ibà jẹ̀dí ọ̀pá ẹ̀yìn ọ̀pá iwájú mo sì tún fi pọn kirinyìn àti sobontos. soboto àti pọnkiriyan tó fi sí lọ fi bàjẹ́ mi jẹ́. sọ́rí orin sopi sáàkì mi bá ṣe tán mo dá padà mo fẹ́ gbọ́ tó ẹ̀ márùn kí tó sopi ara mi jáde. ṣé bẹ́ẹ̀ ní nọ́mbà mi lọ́wọ́ ẹ̀ bá sì ti pè mí kájọ ọjọ́ sopi papọ̀. kí ni àbílẹ̀ jẹ́ tí ò lè rí. èmi ṣépè ìbàbá Fọlá nígbà tí mi ò mú nǹkan tó ní mo mú ó dá kí lè tẹ lọ tó bá pè mí ni mo mú nǹkan tó ń béèrè yìí owó tó ń tẹnu mọ́ pè mí ni mo mú yìí kí má jèrè ọmọ. ó jẹ́ ìwé pé tó fẹ́ ṣe kó fún àwọn aráalé náà ò ṣe pé ọmọ tó bí ló tó fi ṣe pé owó ráwọn àǹtí ẹ̀ ń lè òfin wọn ṣe pé ráwọn bọ̀dẹ́ ń lè òfin wọn ṣe pé. kéèyàn kan má ràn mí sílé o kéèyàn kan má ràn mí sílé. ẹ má fa àwọn ọmọ tèmi ṣe pé náà.